tobi to keyin lo ko lola to ko se gba to ko si ara to ba mi o le fi da ituma jabaru ni isin bemi ati ese wa ta bi ma wa so ara ta le fo mo wa da gbogbo nta ni ni ka ran suku alagbara ko so bi lowo alagbara ka so do lomo alagbara koda alagbara ka pa alagbara ka ye amen ti lo jabaru ni Allah awa bi olohun bo se ton ni ko lo lori eyikeyi ogun to le di alonun odun ko ba ni gbogbogun ko wu danu amen ninu aye wa ko wu danu amen ninu aye awon omo wa ko wu wa amen lori ise wa ko mu danu amen ko lu jabaru re lori gbogbo eni to ba lohun omo fi ya je wa olohun o gbogbo eni to lohun o fi ya je meje ari ma amen gbogbo ogun ti ma mu yen le ti eje yan te wa jo olohun meje arogun na amen gbogbo ti ma fa diwo nu aye yan meje ari ma amen jabaru nu ni mi ta ti bere ni elekeji ni kabir allah kabir oba to tobi olohun je wo ti tobi re nu aye mi je wo ti tobi re lori awon omo mi je wo ti tobi re lori ise mi je won ti tobi re lori ajo aye mi je yo okan fan ko tobi ninu aye mi jo ta okan fan ko tobi jo ri okan fan mu ko tobi je gbogbo aye o gba ri pe a olorun re tobi o olorun da ko eleketa wa ni gafuru gafuru ba si ni gafuru ko go re gafuru olorun na gafuru ni ki oba ti fori ese ji Olorun yin so ba aka seyan ba nle ti oba ba bi oba jese ti eyo je ta won to bi o ase wa si kan bi kan won bi le lo awon afa ta won alagbara to wa nbe mo ni mo wa siri kan ti ba re ti o fun mi won la siri ki mo wa asiri to le di esan lo asiri ti o ni jesun oke asiri ti o ni je eyan gbesan to se ma mi so wa mo ba se dada mo ba sa ida ilo bi ja si pe yan mi ji ya mi ki ta won obi e ti gale ni mo nte ko bebe ni e wo se ya ka lo pe awon omo re ti won da mu o wa sa adua kan won mu fa awon omo yen won to ba se pe ese to hun se abi wa bi hun ni ba di awon omo yin lo ko na won pa hun ko fi di ese ko ja awon omo won lo awon mo nzo ko kini mama nzo mama ni mama nti mo nzo mama ni mama nti mo nzo awon to wa mo mama awa lo wa di o ni ah ti gbogbo ya teyin omo nje awa nwo ni ni e ti bere je ya gan sori ya yin fi ya ja won eyan ya yin da mu awon eyan ya mu ya yin foru awon eyan ke sagbara okuku ni kan eyan fi da mu eyan o elomi enu lasan lo fi ba gbogbo abaje to na si mo ma tu abaye ni mo so e wo se lara ti eni ya re se pe baale lo se njo na ba o so fun baale to won o tu abale lori aba si tu won ni ronu e lo pa baale ironu to wa pa baale iloko ba gbogbo awon omo ti baale ti won fi de bi an fe de ni o si dagbere oye baale ni won pe baba si se pe o to lo won wa so pe olorun lo mo ye eyan ti ya won to fi enu ba ye won je to pe ngba won o ku won se pe fun ya won ah wow o le je ya keta o le je ya kerin be se wa won elomi si njola iya aya ati e iru ya baba ti wa ni isi won mo pe ni mo fi yomi elebolo alapeja iya aya won won lo ki o to bi mo ni le se mo sadua fun ya boyola ati e benu ta wa nje lomi nje o ma so pe omo lagbaja ni mi fun ya kan ah mo bo won lo mama fi yo mi e ma bo wa ah iya to bi baba wa ni
iya iya to bi baba wa o wa nsu anfani iya o ko lo pe to bi na amu lo to ju gbogbo o ma ba o la rugu ara lo fi bi iya baba ti na o si ni to bi ni a fi ke ni mo fi je ni iwo to ja se je to fo koko male so mo po mo tin bo leyin lo da lo iwo to si ja se je to gbe koko pa mo omo tin bo leyin lo da lola kemi ati e kekeke wa ta nwu ti e jadu ogbe ja ko ndi e mo fe di kankan mu loni gbogbo le ko to sunjo kan ri po ran yen kan lowo kesi da lo mo le jo mi o le je po kan mu su ta ku loju ona iwo dago pa igbe ni gun yan lese o si mu ku o ti ya pa won kan eni ati ko saba bi pe igbo o le gu ti o di egba da ajina ta pe wo lo si lo saba bi to mu gun ku lo na bo se kere to dede en to le fa su ta re lojo waju lo lohun fi keyan won wa n fore eni kan ko re ni ara kora ko se bi kiki en to ro po le ki won si lo ki tinu yo wa ju tinu ju ru awon ta joga won lo ki omo se ni ni wa ki o ju o ba jo mo se gidi to mo ri kan ye ki ni mi odun ga mi wa ki ni bi ka won afa ti won wa ki wa a mo fori rin tori nu eyin o dun koja pe ki la fe gbe fun won a mo pe jalala ti won gbe wole oriire ti wo be to ti yema akoko ni elekeji ki lejo to su bi ko fun yen mo nje ama ti eje yan pare mo nso won o fun yen lo nje o ma laga ka se freedom jo ni o wa so wa kan ti mo wo mo ni so mo pe wa le mu sori le jawon yo ku lo oni gbogbo ojo Thursday to ba gba awe laye omo ni ma lo ro nje wa o si yole mo lo le kolon tin pe ore ke sa gbara elomi ni mo su bayi ti o si mo fi gbogbo 24 hours sise tolon ni wo bi o wa elomi o si mo so fun pe bolon se down won o ni sise 30 minutes tolon o si mo fun ni 30 trillion ta ni o mo nti mo fe ya lo fun onu ripon fun yen mo je eleketa wa mix o pe ibanuji otodo re o so se ni emi ma try re lo je pe be ko mo olomo tun wa ba mi loni bayi ma to gba odo mi e ba ni osowo ngba ta si ntoju awon ta ntoju ta si lowo ta si nrowo o e gbo yoruba a lowo a si nrowo o wa se fun oko re lo nje ni ore ni keka buru oko e to di ogo nje jade nonsense ki mo ko nonsense e gbe ebo nonsense necessity onicity ni ni sawada o sa won mo kekeke o to 15 naira a ro nje ni o ya 59 e fi ran kan omo wa bo in ran kan ori ko lori bu wo lori mi ore ni ran ben kankan fun mi olori bu yo ma ran ju were ba da le fun lodo mi to ma fi omo are fi ado omo ti an lo gbowo wa ma mi o ni fun mi koda koda 15 naira to fi se sahara fo mo ko le han na gan wo lai lai ka so da ko tu ta ro do le bala ha patata wala le khumur sahara te won o se kini imo ti adanwo danu ti si ma je mi ogun be ba jo lore won mo ri ku si ni ko ni ku be ba jo lore o oto gbianju pe on fe pa olorun o si fi ra mi yen pe on fe po o amo re o ni ji oku te ba wa jamu awon malaika o ti gbe sare re le ntan re ni oku ni pe eleketa ni gafuru eleke ni wa ni rahman oba ti mo sa ni o ti ke oba ti mo sa ni
Oba ti ma se kini ti ma sa do eyan eh ti ma sa ajo keni ma ta ba nja ajo keni eni ti ba wan je asake e ba fun suru o mo si so mo o ki omo re lasake e lo mo wa wan asake mo bu ah won buru gan ni sa wa da asake e lo ki si ti mo so o ni di o mo fe gbe nkan kan lo ko ye wa ni o am no am e o ki si o ko si so se pe ramanu ni ajo ke aye rahim ni asake orun ojo ti o si lu asake ojo to buru ni ah en ti ba nja asake o mo bi ni ti nja asake buru gan ni o ke si ke ke eh asake ah yo eh ni asake Eh za sake. Se yen le change o ki. Eh awon mi je na se yen le change. E change. O ki ni ba bi so ni. Ni sawada. E lo joko e woye sin ti mo nso. Oko obirin ka ti oko re jo nja lana. Asake. Asake to wo. Lo binu no si binu gidi mani. Ti so ba ko re. Eni to lo gun taya moto merin to si gun lo be. O po dikin la wa de o po ni ni o ko ni lo de gbo wa de ti eni asake ni o oko mo ni ma lo o pada wa ja asake ojoko ti ni mo asake so wa pa so mo change o ki mo ni ko ko da ye na o ki ni do na I'm not sure. Abike ayoka kinika iyan le joki to wu topo o ti yin ni si mo kan bu fe ti an so mi akabi na ti fine na oyan na ni eh awon ki ori e joko oni bisuna omo la wa fi ma se wa si nipa oruko oruko ni di ko ye eyan eni pe eleke ni ni Rahman oba ti ma ken ko da ko jide ke si wa amen awa di du lo ye si wa ni aja baru ye 206 ni ada di ye ama o ni se to be to ye number wa yo gbe pelu ba se fe se awa ti calculate ba se se pelu ye awa ta wa nbi ya ke bill oni 232 ya gafur oni 1286 Ya Rahman 299 te ba so gugu e po yo wa je 20 awa ta je ta wa ni Assatar page ati send e si wa ma mu te si wa lata ni so ti yin ni si eni olodun ba ni ori si be Bismillahirrahmanirrahim.